alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúgùn olójúgùn ẹ̀san adé Wolohunmole alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúgùn olójúgùn pàkúrọ̀ ẹ̀san adé Wolohunmole. aláṣẹ ayé ìkejì òrìṣà iná gorí ilé fẹ̀jú tótó kò sẹ́ni tó lè bá ọ sọ̀rọ̀ kó gbọ́ àfi tó bá ṣe fẹ́ inú rẹ̀ ọjọ́ ẹ̀san bọ̀. alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé pàkúrọ̀ lójúkun olójúkun máa rántí ẹ̀san adé ọjọ́ ẹ̀rù Wolohunmole. òṣìkà tó ń tẹsẹ̀ mọ́ mi àkúrà ọmọ ní tako ní lójú ẹ ò bẹ̀rù àtúbọ̀tán ẹ já lọ jáwọ́ nínú iṣẹ́ ibi. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. ebu ìka tó gbìn sílẹ̀ àwọn ọmọ rẹ̀ àwùjẹ àtàkóró wọnú àdó kò lè mọ ọmọ rẹ̀ wọ́n tẹ̀. alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé ẹ ṣe bẹ̀rẹ̀ bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. tẹ́ni bẹ́gì lójú igi arúwé adánilóró fàgbára akọni ní ìgbàlá ní ẹnìkan ò láyé ẹ̀dá ẹyẹ wà ayé mọ́yà mo ń pariwo. alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé àrẹ̀mọ olódùmarè ní Wolohunmole. ẹ̀san ake ẹ̀san ake ẹ̀san ake ẹ̀san ake àní ẹ̀san ake ronú ọjọ́ ibi tí ń sọjọ́ ẹ̀rù ẹ̀san ake ẹ̀san ake. alágbára ayé ẹ ṣọ́ra ẹ ṣe pẹ̀lẹ́ o bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun bí ifá ẹ̀san adé ó mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀ máa retí ẹ̀san ò ṣe é mú jẹ. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkun olójúkun ẹ̀san adé Wolohunmole. tí ò ṣẹlẹ̀ rí láyé bí ẹ bá ṣe pé orí ibú tí ẹ máa fẹ́ mú orí ibú tí ọ̀sán sẹ́nu pàkó tí ọmọ ọ̀run lẹ́nu mo rán ọmọ síyàn látànà ó wá di ọmọ mi mọ́nú ilé. kí irú ọmọ sí ọ látànà. alápapẹ̀ ló ti yẹ tí ẹ. ẹlẹ́jẹ̀ bẹ̀tẹ̀ ṣé dúnadúnà ọ̀dẹ́ ọ̀sí ẹ̀rọ ọ̀rẹ́ orí púpọ̀ tó ọdún ọ̀rẹ́ oṣù wò lájọ́ ọmọ kí ló ṣẹlẹ̀ kọ́kọ́ jókòó náà rí jókòó kí ni kí ló wá ṣẹlẹ̀. mo rán ọmọ sí ọ látànà kó bá gba gbogbo wà lọ́wọ́ rẹ̀ o sì gé ọmọ mi mọ́lé látànà tí ò tún ba nǹkan jẹ́ báyìí torí ọlọ́wọ́. mo bí méjì. ṣé èso ọmọbìnrin rẹ. ọmọkùnrin mi ni mo bí ọmọ méjì ni mo rán sí ọ lánàá kókó bá ń gbé gògò wá ọmọ mi sì wálé rẹ àwọn tó rí pé wálé rẹ ó délé rẹ wọ́n jẹ́ mọ̀ ikú tọmọ mi mọ́nu lé ní. àwọn ẹni tí wọ́n sọ báà fún wọn parọ́ mọ́ wọn parọ́ irọ́ gidi wọ́n pa fún wọn ọmọ rí òde bí yìí o kò débí àpẹjẹ ń tàn ara tí wọ́n máa sọ fún ọrùn a ní òbí mọ dúdú bí àwa yìí ọmọ dúdú àmọ́ bí ọlọ́bí mọ pupa ojú máa ń wọ ọmọ pupa ni nígbà tí ọmọ rẹ ò lè mú wọnú yàrá kó máa tilẹ̀kùn mọ́ lọ́sàn-án lóru kọ́ pẹ́ kò débí
iná mọ́ tẹ̀sẹ̀ mọ́ ẹ̀sẹ̀ pé nǹkan bọ́ sínú àná. ó ti bọ́ sí ọwọ́ ọ bọ́ sínú àṣọ. ó ti bọ́ àwọn ti bọ́ sínú àṣọ rẹ. wọ́n ti gbé mi lọ́mọ. mo gbé jẹ́ kọ́kọ́ wo lórí ẹ̀ náà tọrọ òṣèlú. ọjọ́ bá lọ lukú dẹ ọjọ́ bá lukú dẹ nulẹ̀ ọjọ́ bá tara rẹ. mo ṣe wọ́n iye dà ẹ mo ní jẹ mẹ́tẹ̀ dẹ́kun sòótọ́ omi sọmọ mi ò sí lọ́dọ̀ rẹ. ṣé lóòótọ́ ó lọ ń gbọ́ ọmọ lóòótọ́ ni. ilé tó mi o wọ́n ti gbé mi lọ́wọ́. inú ọmọ ti jókòó lódò mù òótọ́ ni mo ẹsẹ̀ mọ̀ pé òótọ́ ni sọ. ṣé látànà ìsọ̀ ń bẹ̀. sọ pé òun rẹsẹ̀ wòlé lọ́nà òun nígbà ló tó wá rẹsẹ̀ yẹ gidi àrè ìsáfárà àrè ìsáfárà. Wolohunmole Wolohunmole Wolohunmole. Sani ò ṣeé ṣe ni. Bọ́lọ̀ tí ń bọ̀. Ilé mi ni mò ń lọ ọ̀dẹ̀dẹ̀ mi náà mo sì ń tọ́ bọ̀ àdúrà tèmi máa ṣe ni pé ẹni ọba ní kú kí n bó pẹ́ ńlẹ̀ gbọ́rọ̀ gbogbo òun tọ́ka gbogbo bíi àlọ́ yẹn bó lọ mọ jẹ́ sí ọ. ọmọ bó lọ jẹ́ sí. èmi ni ìyàwó wọn. èmi ni wọ́n bí wọn nù fún mi wọ́n ti jáde. màmá ní gògì aládì. ẹ wò mí aláboyún tí ọbẹ̀ tí ìbí tinú rẹ̀ kò gbọ́dọ̀ mọ́ fi dèdè ní sí yẹ̀yẹ́ o. kọ́ni kan mọ̀ fún ọmọ Yomi o torí ẹni tí bá mi mójú tó ọ̀dọ́ rẹ̀ ni mo ń lọ yìí o. aago kan ṣe lù lónìí ní kíní rẹ̀ ẹ tó ti pẹ́ sí. ṣé pé dídìrín lọmọdé yìí. èwo ń bẹ̀. ọmọ yìí náà ni. kí ló dé tẹ̀yìn yóò tó máa pẹ̀lú àbọ̀já wúrà apẹ̀yẹ ń wèrè ẹ tó ní ìrìnàjò bí ọ̀bá lẹ́jú kí làpẹ̀rẹ̀ wèrè. bàbá ọ̀rọ̀ wa lè tó bá òun nígbà tó kọ́ da yín tó ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ òun lẹ́ẹ̀tì wá ṣe irú àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ yìí fún wa. káwa lè gbọ́ àlàyé nǹkan tó da yín dúró mọ́. ọmọ dàbí àwáwí ni èmi a máa fẹ́ kẹ́yìn ọmọ tinú mi. ọ̀dà ẹ bá mi ṣí ibodè fún wọn ọlọ́wọ́ bá yín tọ́jú ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ara rẹ̀ ó yá ẹ bá mi ṣí ibodè fún wọ́n sì wọn pọ̀ lọ́wọ́ mi. ọlọ́wọ́ bá yín tọ́jú rẹ̀ èèyàn bẹ́ẹ̀ ṣe rí tó kẹ́yìn àná bí àdánmọ́já yìí èèyàn tó ti bùjẹ́ nínú ọdí ọ̀dọ̀ mi tó ẹni bá fojú dagbọ́n agbáta ẹni bá fojú doyin àtàkà. àwọn alágbára kò sẹ́ni tó máa mú wa àjùwọ̀n lọ àìṣẹ́gbẹ́ wọn. jalolo. kí lorúkọ ẹsẹ̀ ń jẹ́ jalolo. kí lorúkọ ọmọ rẹ ti ń jẹ́. tí wọ́n ṣe pé fún ọ ni wọ́n ní ọkọ ni àbí bàbá fún ọmọ mi. ṣé bàjẹ́ ọkọ ọmọ ni. Lábísí o. Lábísí dà ọmọ ọ̀rẹ́ mi. Lábísí o. Lábísí o. Kọ̀sọ́nù mo ti sọnù ọmọ rẹ̀ ọ̀sọ́nù mo ti sọnù. Nǹkan ṣe mí. Nǹkan ti ṣe ọ́ nǹkan ṣe ọ́. Wọ́n gbẹ́rù mi. Láti kìíní ó ti gbẹ́rù mi o. Ìgbà tí ìgò ti ń ṣe mí náà láti pẹ́ tí ìgbà tó parọ́ bọ̀. Lábísí o. Lábísí. Àwa ni. Àwọn ọmọ wa ni o. Àwọn táwọn ọmọ ni. ká dáa fún mi. ọmọ. Ọmọ rẹ̀ mi ti sọnù láti bí o ti pẹ́ dé. tá lọ mọ òfò tẹ̀ ń wá. Ọmọ rẹ̀ mi lọ mú. Ọmọ mi ni kì í tọ́ mọ ògbó Lábísí. ẹ wá ń yọjú wo olóhùn lé tèmi ẹ ń wọ ìyàwó mi. ẹ lè ń gbọ́ mọ. Wọ́n máa ń gbọ́ ọmọ yanu sínú ilé wọ́n máa ń gbọ́ ọmọ wọlé. Kòjàkòjà aláwọ̀ ọmọ. Kò sí ìyàwó yín bẹ́ẹ̀. ẹ fẹ́ wẹ̀lẹ́ à. Ṣé wọ́n wà bẹ́ẹ̀ ni? kò sí bẹ́ẹ̀. kàkàdá fún mi. olórí ibú ni wọ́n bọ̀ sọ̀rọ̀ tó fẹ́ yọjú. Ọkùnrin méjì kì í ṣe wọlé mọ́ máa ń wọ́n dídí ọmọ wọ́n wọ́n dídí ọmọ lélẹ́yà sílẹ̀ ẹlẹ́yà rẹ̀ jọmọ mi lọ́rí. Wọ́n rí fẹ́lẹ́ ń ṣe ni. Aláwọ̀ Wọ́n wọ́n mọ̀ mí ẹ̀dá. à ń gbọ́ ọmọ rẹ̀ mi ó sọnù. ọgbà lórí ẹ̀mí. Ẹ má bínú. ẹ̀mí mi lọ́mọ gbà. Ẹ má tó ṣẹlẹ̀ à ń gbọ́ ọmọ. Tẹ́tẹ́ ló jẹ́ ká máa rọ ọmọ mi o. Wọ́n làwọn ò rí ọ̀rẹ́. olórí ibú olóṣì olórí ibú àwọn olè wọ́n bá ọlọ́sàn bí wọ́n ṣe máa ń yọjú wo lẹ́nu tó bá wá di lálẹ́ wọ́n wà kóra wọn wá. ẹ jẹ́ ń jẹ́ pé tẹ̀sẹ̀ yín inú ilé mi tẹ́ ẹ bá pé wá
ọlọ́ngbọ́n ẹ̀ ní í pé lọ ẹ̀yin olóbùúkú dédé. ojú ẹkùn gbọ́ Olúmọlẹ̀ sábọ̀tìyẹ Olúmọlẹ̀ alápàpẹ́kù tíye Olúmọlẹ̀ ẹni bá fojú dènà iná jó ẹni bá fojú dòdò abómi lọ àwọn ọlọ́run kò lè ayé lé lọ́wọ́ àwíkòkò kọlọ́rọ̀ ó gbọ́ ọlọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. ìrẹ̀ nìkan màmá lọ tí yóò pàdé ẹni tó mọ̀. àbí àkọ́kọ́ mẹ́sì ìbò sọ̀pọ̀ ọ̀rọ̀ náà sì pọkọ̀ wọ́n lẹ̀ bẹ́ẹ̀ mọ́. Oró ni wá ẹni bá fojú dagbọ́n agbáta ẹni bá fojú doyin pátápá. ìṣèwò ìkòrògbò ìṣèwò ìkòrògbò níta àbádìjọ wò gẹ́gẹ́ ní máa gún ó dìmọ̀lẹ́ láàrin èmi àti ẹ̀ náà nù ó níta bá ní ọmọ àṣẹ nípa ọmọ àṣẹ ọmọ yóò jẹ ńlọ lóòótọ́ òkúta ní ọmọ àṣẹ ọba àṣẹ mèrè míì lọ́ọ́ máa kó òkú jẹ́ ni. bírin eégún bá ti bọ́ sábẹ́ àkábà yìí wọ́n para dání o ọwọ́ àdókòtà pẹ́tẹ́ báyà kò là má ṣe yìí. gbogbo rìpètè ká tó tẹnu odò sàjáde wá tọ́jà pé odidi ìjòyè bíi mẹ́ẹ̀ẹ́dínlógún ní rúbọ kékeré ó lè yá kẹ́tọ́ ọ̀yá parada nǹkan tó bá ní ọmọ jẹ́ lọ́ọ́ máa jẹ́. ó dè kéèkú ìráyẹ kan gbọ́dọ̀ fẹ́ wọ ló gbálẹ̀ gẹ́rẹ́gẹ́ lójú ẹlẹ́yẹ ká lọ kà àwọn ìyá òkè balẹ̀ tí wọ́n bá rí fóònù táwọn fẹ́ náà mú wá máa kà wọ́n kàn máa sórí kankan ṣùgbọ́n wà láwọ èèyàn ló sórí kankan sí adé ewúrẹ́ tó ń sórí kankan ẹni ewúrẹ́ jẹ́rìí ẹni tó máa ń jìyà púpọ̀ nítorí àìgbọràn rẹ̀ tí wọ́n bá lọ ewúrẹ́ yóò padà síbi ó ti jìyà lẹ́ẹ̀kan ẹ má ṣèṣe bí ewúrẹ́ o ẹran aláìgbọràn. Lábísí ọmọ olóòjé níbo lọ́wọ́ lẹ sí. ẹ tó gbé ọmọ yìí ẹ wo wọ́n ègbọ́ máa di ẹ o wọ́n ègbọ́ máa di ẹ o. wá ṣe. olùkọ́ mọ̀ ká mọ̀ mi o kọ́mọ̀ jẹ́ kó olùkọ́ ní kẹ́ mọ̀ mọ̀ mi lọ. Lábísí o. ẹ dákun ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ẹ dákun sí ẹ̀bẹ̀ wa rọ mọ́. Lábísí o. ìkẹ́jẹ́ Lábísí. Gorodomo òun pe Lábísí òun káàkiri òun pe Lábísí sẹ́nu kó ni wọ́n fẹ́ gbọ́mọ rẹ sí ni àbò olùkó fẹ́ mọ jí ọmọ gbé. ìwọ́kúwọ̀ láwọn àti bá nù ni wọ́n lè gbé kí wọ́n gbé sọ́bẹ̀ lóde wa. wọ́n lè gbé nǹkan tó gbé sọ́bẹ̀ lóòótọ́ àmọ́ wọ́n jẹ́ Gorodomo jẹ́ àfihàn kan òfófó. ìtumọ̀. nígbà táwọn ọmọdé àjẹyìn máa fi nǹkan fófó náà ni fi nǹkan rẹ lẹ́kọ̀ọ́ kan. ká dà fún ọ àṣẹni ibi ni ọ kí ló dé tó ọmọ mi wọ ọmọ mi. kí ló dé. tó o bá rí bẹ́ẹ̀ kí n fi ọmọ mi lẹ̀. nígbà tá a gbé. tí ò ní wájú tí ò ní lẹ́yìn. aṣọ ti ń wa àṣàrò ọmọ látàtà àárọ̀ tàbí wa. èrè ọba wí kò lè má jù rí bẹ́ẹ̀ márùn lọ́wọ́ lójú òbí gbogbo márùn ló fò kélo fún ọ̀sẹ̀ kálẹ̀ lójú ayé ẹ̀. ọ̀ fọmọ bú mi. ó fọmọ bú mi. Lábísí ọmọ mi wà gbé. gbọ́dọ̀ mọ̀ fọmọ bú mi. afárá oyin ti kún yùmùyùmù Olúmọlẹ̀ oró ni wá ẹni bá fojú dagbọ́n agbáta ẹni bá fojú doyin pátápá. ọmọ ọlọ́rẹ́ ni o. ọmọ ọ̀rẹ́ mi ni òun ẹ̀gbọ́mọ ọ̀rẹ́ mi o ẹ̀gbọ́mọ ọ̀rẹ́ mi ó ṣòfò ni o. ọmọ àtàná mo ti ní lọ́gbà kọ̀ọ̀kan wá o bàbá lọ́mọ mi lọ́gbà o. kọ̀ọ̀kan náà. ẹ̀gbọ́mọ ọ̀rẹ́ mi ó ṣòfò ni o. gbọ̀ngàn ní mo lọ mú ọmọ mi ọlọ́gbà wá o. wá jẹ́ àlọ́ àbí ẹlẹ́sẹ̀ ń dorí kòkó báyìí. ẹ̀gbọ́mọ ọ̀rẹ́ mi. lọ́sẹ̀ ẹ̀rẹ̀ yìí. ẹrẹ yìí. dààmú mi tẹ́lẹ̀ o gbọ́dọ̀ dààmú mi ń bì í o. ẹ wo bàbá ẹ dákun ẹ dúró. tẹ́wọ́ bá ọ̀rọ̀ mọ wẹ́ o. jẹ̀mẹ́tẹ̀ wẹ̀rẹ̀ tí bàbá ń pa lọ ó rí tó pariwo bàbá mi nìsín. bọ́m̀bọ̀
ẹ̀rẹ̀ yìí ẹ lọ sọ pé bàbá mi ni bàbá rẹ kọ́ ló wí ìyá rẹ ni o rò pé wèrè ń wérí fún. bàbá ẹ dákun ní tìrọ lọ bàbá jàre ẹ má bínú ní tìrọ lọ ó dàbí pé ọ̀rẹ́ mi òdo mò ń. ọjọ́ bẹ́ẹ̀ lóòótọ́ pé ṣàmódì. orí mi ò pé ní. ọjọ́ bẹ́ẹ̀ lóòótọ́. bàbá orí rẹ ti bu ẹ wo kí ni máa ń ṣe wáyé gan-an. ọ̀pọ̀ ni ẹran mi. gbódòmù ṣé ti pé nǹkan mi ti sí ọ ṣé òun síwìn ni àbí wín ní sí ọ ẹrẹ́kẹ́ mẹ́ẹ̀ ọwọ́ alọ́mọ rẹ ni bóò ni ohun ẹran ṣe jó wọn ọmọ rẹ. níbo tó ṣe tí rè òdì tó wàá jẹ pé tí rẹ di ẹran bó ṣe ni tí bàbá ń fà tó takú tí ọlọmọ lọ́wọ́ bàbá mi ṣé ìwọ̀n ọdún lọ́bi sí mọ́ gbódòmù ṣé ìwọ̀n ọdún ọmọ mi mọ́ ní. gbódòmù ti bàjẹ́ ó ti síwìn lóòótọ́ ni ká ti wá pé ẹran fẹ́ jọmọ rẹ lóòótọ́ ṣùgbọ́n kí èso ọmọ rẹ lóòótọ́ òun náà pupa ṣùgbọ́n kò já gbélé tọmọ rẹ já o. ẹ bá ń gbọ́ ọmọ mi lọ. ẹ bá ń gbé ọmọ gbódòmù ẹ bá gbé. ta ló jẹ́ gbé náà wojú ẹkùn láì sáwọ́ ojú ẹkùn pọ̀. ọkọ rẹ ti jẹ ọwọ́ lọ ọmọọṣẹ́ yìí dáadáa. àjẹbí ni iṣẹ́ tí ràn bàbá mi ṣe ni. ọ̀kàrẹ̀ ọ̀yàgbà ọkọ rẹ̀ kò ṣe kọ́ jọjú ni o. ọ̀fẹ́ kọ́ bọ́ sí abẹ́ yìí kò lè ṣe é dámọ̀ dáadáa ni. oru mélòó ni kí n gbẹ. kì í ṣe kàkà lọ fẹ́ bẹ́ẹ̀. ẹsẹ̀ mélòó mo fẹ́ bí. wọ́n bá ti tẹ́sẹ̀ mẹ́fà báyìí kó sì jẹ́ kọ́ bó didi ẹran. ẹran tí ń bọ̀ bẹ̀rẹ̀. ẹran kọ́ ọmọge lè yí. kò yẹ ọ tàgbòtàgbò ní sàrà àlẹ́gìrì tókótókó ní sọmi lérí àtọ̀. mo di ẹbùn mọ́. ó lẹ́ràn. bíṣẹ́ ọ̀pẹ ẹnì kì í pẹ́ṣẹ́. yọ pẹ́ òtún ọ̀ náà rí pé ó gùn. àbí kì í fi wọn lẹ̀. ibi ọ̀pẹ tó bá ti wọ̀ ń bẹ̀ ni ṣé kọ́kọ́ sọ̀ bẹ̀. ọkọ mẹ́ta ẹ̀yẹ́ máa lọ. mẹ́ta lọ. bá ń gbẹ kó jìn o. ẹ wá gbọ́ nǹkan. kárí ó ní iṣẹ́ tó ń mọ jù. ìwọ ọmọ ìyá kárí. ọkọ mẹ́ta. ẹnu rí nà. ẹni bá fojú dagbọ́n agbáta ẹni bá fojú doyin àtàpá. àwa la lágbára kò sẹ́ni tó máa mú wa àjùwọ̀n lọ àìṣẹ́gbẹ́ wọn. bàbá ọmọ kù sẹ́ ẹ wo bọ́ọ̀lù mo ti ṣìyànjú rẹ̀ ẹ̀ ṣoṣẹ́. ìwọ́dà ẹgbẹ́ ọ̀bùn wọn lè. ọ̀pọ̀ wéèrè. ìparí iṣẹ́ ni káwọn ẹ̀fọ́ ọ̀pọ̀ mi gbà. wéèrè ọ̀kárì. sọ́ọ̀mù ọmọkọlọ. ojú tí wọ́n fọkọ́ ṣe. ọ̀dà ẹ̀tọ́ wàá ṣe rè ilé ọ̀dọ̀ mi ó ṣeé ṣe kọ́ lọ rò ṣe ń bẹ̀ gbogbo tí mo ní tí wọ́n fún ọ ìgbẹ́ náà ni wọ́n ti ṣètọ́jú rẹ̀ yẹn tá a bá wá rí lájò àìdélé wí o ọ̀tún gbọ́ báyìí kì í ṣe kọ́ wá dé ìgboro kọ́ ọ máa pé nítorí rẹ̀. ẹ wo bẹ́ẹ̀ ṣe wò mí àṣírí àtàná ń bẹ lọ́wọ́ mi. èmi lọ́wọ́ rẹ̀ kárí má sọ fẹ́ nìkan kan o ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí mo báyìí àbá mọ̀ ntòdó bá dé kì í tán ríta o àdúgbò ni àdúgbò ni. bí Àjànàkú bá bí mi ń kọ́. bọ́lọ̀ gbọ́dọ̀ lé lánà rẹ kọ́ sọ̀rọ̀. ògbé ara ògbójò ara òdì ògbólúkẹ́. Omi èmi ò ní fọkọ́ kàn gbàlẹ̀ tó lẹ́ni ọba fọkọ́ kàn gbàlẹ̀ ó ti sábà ọba ẹ̀ lọ́kàn ò ní fọkọ́ kan bàbá mi ọmọ eléégún ṣékété wéré kárí. èyí tí wọ́n bá wí fún ọgbọ́n ńlọgbọ́ gbọ́ èyí tí wọ́n bá wí fọ́gbà ńlọgbà gbà gbogbo tí n bá ti sọ fún ẹ kọ́ ọ máa ṣe. bọ́ sí àyè ilé tọ̀tọ̀ tá a kọ́ fún ọ nù ọ̀kárì ọ̀kárì o ò lè fasọ sún bẹ́ẹ̀
torí pé ibi èsè bí olè wọ́sọ̀sù sí ọ̀kàrè ọ̀kàrè ká tó bọ́ tòkè náà ọ̀kàrè ọ̀kàrè wọ́n tó ti ṣe dáadáa bọ̀ ọ̀kàrè kò gbóhùn lẹ́nu bọ́ bá sọ ọmọ mi ní ajáàgò ń bẹ lára ẹ̀ débi pé bẹ́ẹ̀ bá ń bá a sọ̀rọ̀ ọ̀fọ̀ kan ẹ̀ pè tẹ́ ẹ̀mẹ́ẹ̀dógún ọ̀kàrè ọ̀wọ́ àrọ̀ra sùn ó bẹ̀ gbalaja bọ́ ọ bá ti lè sùn ó bẹ̀ gbalaja àbí bó o ní ó ti rí bí ẹ ṣe ní òrì nù kárì borí lọ ni. ètò bá ti yá kì í tún pẹ́ mọ́. àwọn ọlọ́run kó lé ayé lé lọ́wọ́ alágbára ajú bàbá wọn lọ. Olúmọlẹ̀ afárá oyin ti kún yùmùyùmù. Olúmọlẹ̀ oró ni wá. Olúmọlẹ̀. ṣe ẹ̀rọ lódùmarè bá ti fẹ́ dà mọ́ra àwọn ọmọlẹ́ mọ́. ẹ má má bá wo jẹ́ ẹ wò mí bí dàda òmìnirí bá lugi àfẹ́ kù ní ọ̀yá. ìyá wa ẹ wo àìbó ṣù wà débi eegun ẹ wo igi tó dá dúró lọ́kàn igi kaṣú ẹ wo igi tó tẹ̀lé tó ní amúga méjì abẹ́rẹ́ ńbẹ̀ lásìkò ọmọ yín ṣe ẹ lọ rèé wò. yájọ débẹ̀ dákun ibẹ̀ gbọ́n tí mo sọ fún yín mo láì bó ṣù wà débi eegun ẹ wo ẹni ọba ti bọ ṣálúbàtà ó ti bùkún núùrè sánmọ̀ o ẹ bá ṣàdókù ọmọ yín mọ̀ bẹ́ẹ̀ bá rí ẹ bá sì lọ òkú olókùn wá láti yín ni ẹ wo wíwo lẹ́nu awó wo borí yín náà. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúgùn olójúgùn ẹ̀san adé Wolohunmole alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúgùn olójúgùn pàkúrọ̀ ẹ̀san adé Wolohunmole. aláṣẹ ayé ìkejì òrìṣà iná gorí ilé fẹ̀jú tótó kò sẹ́ni tó lè bá ọ sọ̀rọ̀ kó gbọ́ àfi tó bá ṣe fẹ́ inú rẹ̀ ọjọ́ ẹ̀san ń bọ̀. alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé pàkúrọ̀ lójúkùn olójúkùn máa rántí ẹ̀san adé ọjọ́ ẹ̀rù Wolohunmole. òṣìkà tó ń tẹsẹ̀ mọ́ mi àkúrà ọmọ ní tako ní lójú ẹ ò bẹ̀rù àtúbọ̀tán ẹ jẹ́ lọ jáwọ́ nínú iṣẹ́ ibi. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn ẹ̀san adé Wolohunmole. ebu ìka tó gbìn sílẹ̀ àwọn ọmọ rẹ̀ àwùjẹ àtàkóró wọnú àdó kò lè mọ ọmọ rẹ̀